Yorùbá bọ̀ wọ́n ní ẹni yèrèpè ò dàjó lẹ́yìn ọrùn rí. Ní ìbà kùtùkùtù ọba òwúrọ̀, ọba títí ń bẹ láti ilẹ̀ wá, ọba dákẹ́dájọ́, ọba tó lágbára lórí ẹni tó lágbára lójú ara wọn, ọba tí gbogbo ayé ń gbà nǹkan lọ́dọ̀ rẹ̀ tí ò gbà nǹkan lọ́dọ̀ ẹnì kankan. Kábíyá ò mà sí ọba rẹpẹtẹ tí ò lópin. Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, àbí tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Lówelówe làálùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjó, ọ̀mọ̀ràn nísìnyí mọ́. Yorùbá bọ̀ wọ́n ní ẹni yèrèpè ò dàjó lẹ́yìn ọrùn rí. Ní bá wọn sọ wípé iṣẹ́ kí lọdẹ ṣe kó tó rẹran pa. Ohun tí mo lè fi òwe yìí tú ni wípé ẹni tí ò mọ̀ ìdúpẹ́, tí ò mọ bó ṣe ń dúpẹ́ fún èèyàn, ní máa ń sọ wípé oore kí ni gan-an ló ṣe fún mi tí wàhálà ẹ̀ wá pọ̀ tó báyìí. Ẹ wò ó, tó bá jó mọ irú wàhálà tẹ́ni yẹn ṣe kó tó róore yẹn ṣe fún ni, kò ní sọ irú gbólóhùn tó sọ yẹn. Fún ìdí èyí, ẹja máa mọ̀ dúpẹ́, torí ẹni bá dúpẹ́ orí àná ó di dandan kó gba òmíràn. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi lẹ́kùnrẹ́rẹ́ ni Ààrẹ Mujib ọmọ ajé, òmìnir finest, òmìnir black, òmìnir directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tó ń bo nílé mọ̀ lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bojo, afínjú ọmọ Yorùbá tí ń gbé lé lódùmarè, ẹ̀jẹ̀ blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.